Eégún Ilé Àgọ, eégún tí àwọn bàbá tó bàbá wa máa ń ṣe, àwa náà gbọ́njú bá táwa náà sì ń ṣe, àwa náà láti kékeré làwa náà ti ń wù táwọn bàbá wa náà ti máa ń ṣe, èmi náà sì tún láwọn ọmọ tí wọ́n ti ń wù láti kékeré. Wọlé ọmọ Àjàmú-Ọyátọ lára eégún Ilé Àgọ, bàbá mi ló jẹ Alágbáà tí wọ́n wọ àjà ni mo wá rọ́pò wọn nínú ti ẹ̀sìn ìbílẹ̀ ní ìsìn àti àwọn ọmọ mi. Odò eégún tá a mọ̀ sí ni pé àfihàn ṣe tutù ló á ṣàdúrà fún olúgbó á ṣàdúrà fàrẹ́sà, ẹni tí ò bí yóò bímọ, ẹni tó ti bí ọmọ rẹ̀ ò ní kú, a máa ṣe lọ́dọọdún, ẹ̀sìn báyé ni ẹ̀sìn àdáyébá tá a ti ń ṣe, a máa gbàdúrà ń bẹ̀, ẹni tí ò lè ṣe a máa ṣàdúrà fún tí máa dé sí ní gbogbo ọdún eégún tá a máa ṣe là á ṣe lọ́dọọdún, àti ṣe tọdún ní kọjá on the 29 oṣù keje láti ti Ilé Àgọ, àwọn eégún wa bá mi jó láti ìta àti fún àwọn ọmọ mi olórí pé àwọn eégún tá ń bọ̀ ó tó jáde lọ jẹ́ olórí eléégún Ilé Àgọ. Gbogbo bàbá wa ti ń ṣe ẹ ń gbàdúrà fún yàn tí ní àdúrà wọn gbà, àwa náà sì tó ń ṣe à ń gbàdúrà fún yàn, gbogbo àwọn èèyàn tí wọ́n bá wa ṣe ọdún gbogbo wọn là ń ṣàdúrà fún, táwọn náà sì ń rí ìpadà wọ́n sì bá wa ṣe ní ayọ̀ àtàlàáfíà.